أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. bisimilahi rahman rahim. Hadul sọ wípé ọ̀rọ̀ nípa ogun Tabuk ni ó ń lọ lọ́wọ́. Ọ̀rọ̀ tẹ̀síwájú nípa ìrìn àjò yìí ní ọjọ́ tòní. Ọ̀rọ̀ bí àwọn alágàbàgebè ṣe ìgbìyànjú láti ṣọṣẹ́ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà wà ní àkọsílẹ̀. Ẹ̀la rẹ̀ lọ báyìí. Ohun tó pilẹ̀ ogun Tabuk gangan ni pé àwọn Yahudi àti àwọn Nasara pẹ̀lú àwọn alágàbàgebè ni wọ́n pàdé àpòpọ̀. Nígbà tí wọ́n rí pé gbogbo ète àwọn ti já sí pàbó, tí wọ́n sì rí wípé gbogbo ìgbìyànjú àwọn láti fi òpin sí Islam àti òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ni ò ní àṣeyọrí, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú láti ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ọ̀pọ̀lọpọ̀ ààyè, eléyìí já sí pàbó. Báyìí ète yìí ni ìgbìyànjú ìgbẹ̀yìn wọn gẹ́gẹ́ bí ti ṣáájú. Ìbáṣe pé kò sí àtìlẹ́yìn láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni, ó dájú pé eléyìí ni ò bá jẹ́ ìgbìyànjú tí yóò ní àṣeyọrí jù látọwọ́ àwọn alágàbàgebè ọ̀hún, torí pé gbogbo ìgbésẹ̀ kọ̀ọ̀kan ni ó fi àfihàn tí ó dájú lélẹ̀ yìí pé àwọn mùsùlùmí wọn yóò kó ìparun. Ṣùgbọ́n Ọlọ́run ọba tí ó fún àwọn mùsùlùmí ní ìborí lé ogun Badru, tí àtìlẹ́yìn yìí sì tẹ̀síwájú láti máa fún àwọn mùsùlùmí ní ìborí nígbà gbogbo títí di àsìkò ogun Hunain. Nínú gbogbo ewu, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń rí ààbò gbà tààràtà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah. Àwọn ìṣẹ̀lẹ̀ báyìí náà tún wáyé ní ààyè yìí. Gbogbo ìrìn àjò láti Medina sí Tabuk ó dàbí ìgbà tí à ń la ìpẹ̀tẹ́lẹ̀ ikú kọjá ni. Bí wọ́n ṣe ìrìn àjò dé Tabuk láàyè pẹ̀lú ààbò àti bí wọ́n tún ṣe ń darí jẹ́ nǹkan tí ó tó ní kàyéfì fún àwọn alágàbàgebè. Bí àwọn ọmọ ogun ọba Róòmù ṣe wá na pápá bora, àbí bí wọn ṣe bọ́ sóde látàrí jìnnìjìnnì, ó tó jẹ́ nǹkan tí ó ṣe wọ́n ní kàyéfì. Àwọn ìjọba olódì tí wọ́n wà ní gbogbo àwọn bodè ilẹ̀ Lárúbáwá, bí jìnnìjìnnì ṣe bo àwọn náà, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tún wá lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti tọrọ májẹ̀mú ìpẹ̀tùsí àti sísan jizya, ìyẹn owó òde, gẹ́gẹ́ bí nǹkan tí ó tọ́ fún wọn. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní fi hàn fún àwọn alágàbàgebè pé àlá wọn ò ní ràmúṣẹ, torí pé àwọn alágàbàgebè ọ̀hún ò ní retí pé ẹnikẹ́ni nínú àwọn mùsùlùmí pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yóò darí sí Medina pẹ̀lú àlàáfíà àti ààbò. Torí náà, nígbà tí àwọn ọmọ ogun ọ̀kẹ́ kan ààbọ̀ yìí tí wọ́n gbé àsíá ògo darí pẹ̀lú òjíṣẹ́ wọn lólùfẹ́ wọn sallallahu alaihi wasallam lórí ìrìn àjò Medina, báyìí ni àwọn alágàbàgebè wò yí pé ó tọ́ fáwọn báyìí láti ta ọfà ìgbẹ̀yìn.
wọ́n sì wòye pé lọ́nà kan àbómíràn àwọn gbọ́dọ̀ rí i pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam dé Mẹ́dínà na'udhu billah. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pète bí wọn yóò ṣe ikú pa òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Kò sì ní jẹni lójú tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ti wulẹ̀ pète eléyìí gan sílẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀. Èyí ni pé yálà kí àwọn ẹni yìí kí wọ́n parun ní ojú ìrìn àjò sí Tabuk, bí wọ́n bá tiẹ̀ tó wá ń darí àjẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣekú pa wọ́n lójú ọ̀nà. Ohun tí ìwòye yìí sì fi lè tọ́ ni pé gbogbo àwọn ìkànnù àwọn alágàbẹ̀gebè kọ́ ni wọ́n dúró síbẹ̀. Ikọ̀ kan nínú wọn ni ó kàn wà níbẹ̀ tó ń ṣe gbogbo ìgbìyànjú láti máa tu májèlé ìdòdì níbikíbi tí wọ́n bá ti rí àǹfààní ẹ̀. Ṣùgbọ́n wọn ò lè gbé ìgbésẹ̀ ńlá kankan àfi tó bá jẹ́ pé wọ́n ti jọ pète rẹ̀ sílẹ̀. Ní ṣókí, wọ́n ṣiṣẹ́ tọ ète búburú yìí lọ́nà báyìí pé nígbà tí wọ́n ń darí, ààyè kan wà tí ó jẹ́ pé àfonífojì méjì ni wọ́n ní láti gbà kọjá. Ìkan jẹ́ eléyìí tí ó gbòòrò, ìkan sì jẹ́ eléyìí tí ó há gágá, tí ó jẹ́ pé wọn yóò gba ibi òkè àfonífojì ọ̀hún kọjá. Èyí sì ni ọ̀nà Àbújá. Àwọn ọmọ ogun mùsùlùmí wá ní láti gba ibi àfonífojì yìí kọjá. Báyìí ni àwọn alágàbàgebè ṣe ti pète pé nígbà tí gbogbo ọmọ ogun tí wọ́n bá fi dé òkè nínú àfonífojì ọ̀hún, àwọn èèyàn ó pọ̀. Nírú àsìkò náà, nígbà tó bá ti di inú òkùnkùn, nítorí pé alẹ́ ni wọ́n ń ṣe ìrìn àjò lọ́wọ́ láàyè yìí, báyìí gbogbo àwọn alágàbàgebè yìí wọn yóò parapọ̀ síbi ràkúnmí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n sì tí gbọ̀ngbọ̀n lọ́nà kan láti bọ́ síbi ṣóńṣó òkè. Wọn yóò sì gé okùn ìtẹ́ rẹ̀. Báyìí yóò di pé na'udhu billah, k'Olúwa má jẹ́, àtàkété agbókìtì àti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣubú, òun náà yóò sì ṣubú fúnra rẹ̀, tàbí kó jẹ́ pé àwọn fúnra wọn ni wọn yóò rí bọ́, nítorí pé ó sì jẹ́ inú òkùnkùn òru. Wọn ò rí gẹ́gẹ́ bí àjálù, torí náà ẹnikẹ́ni ò ní jẹ̀bi ìpànìyàn. Báyìí Hazrat Urwa bin Zubair ní àlàyé pé nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń darí sí Medina láti Tabuk, ikọ̀ kan náà àwọn alágàbàgebè gbèrò láti ṣe ikú pa wọ́n. Báyìí ni wọ́n pète wípé wọn yóò rí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam bọ́ láti bí ṣóńṣó òkè kan lójú ọ̀nà. Ṣùgbọ́n ní ojú àsìkò ni Ọlọ́run bá ti ta òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lólobó ète àwọn alágàbàgebè yìí, èyí tí ó mú kó òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kéde pé ẹnikẹ́ni ò ní kọjá níbi àfonífojì ọ̀hún yàtọ̀ sí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àwọn sàábé mẹ́ta tí wọn yóò wà pẹ̀lú wọn. Èyí ni wọ́n wí pé èmi á gba ibi àfonífojì ọ̀hún kọjá, àwọn yòókù wọn yóò gba ibi pápá. Orúkọ àwọn tí wọ́n wà pẹ̀lú wọn ni Hazrat Hudhaifa bin Yaman, Hazrat Hamza bin Amr Aslami àti Hazrat Ammar bin Yasir. Àwọn ọmọ ogun yòókù wọ́n sọ fún wọn yìí pé ibi pápá ìpẹ̀tẹ́lẹ̀ ni kí wọ́n gbà kọjá. Látàrí ìkéde òjijì yìí, ó jọ yìí pé ète àwọn alágàbàgebè tó ti ń já sí pàbó, ṣùgbọ́n síbẹ̀ wọn ò tó ṣe tán láti dẹ̀yìn nínú ète búburú wọn yìí. Báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n yan àwọn ènìyàn bíi 12 sí 15 pẹ̀lú ète pé kí wọ́n dé ojú wọn, kí wọ́n faṣọ bojú, kí wọ́n sì tètè lọ sí ibi àfonífojì ọ̀hún. Gẹ́gẹ́ báwọn ti pète ní ìṣáájú, kí wọ́n ṣe ìgbìyànjú láti dúnkokò mọ́ ràkúnmí, kí wọ́n tì kìtìkìtì, kí àjálù tí wọ́n retí ó lè wáyé. Na'udhu billah. Báyìí náà sì ni wọ́n ṣe. Ní àsìkò ọ̀hún, nígbà tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ń kọjá níbi àfonífojì, wọ́n gbọ́ ohùn àwọn ènìyàn kan. Wọ́n dé ọ̀dọ̀ wọn, wọ́n sì dúnkokò mọ́ ràkúnmí wọn. Eléyìí tí ó fà tí àwọn èrò kọ̀ọ̀kan ṣe jábọ́.
báyìí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ fún Hazrat Uzaifa yìí pé kí wọ́n ṣe àkọlù fún àwọn alágàbàgebè ọ̀hún kí wọ́n lé wọn dànù. Hazrat Uzaifa bẹ̀rẹ̀ sí ní lu àwọn ẹran ẹ̀gún wọn lọ́pàá. Wọ́n wí pé ẹ̀yin ọ̀tá Olúwa, ẹ kúrò lọ́nà. Wọ́n lu àwọn ẹran wọn báyìí, ẹ kúrò lọ́nà. Báyìí àwọn alágàbàgebè fura yìí pé àṣírí àwọn ti tú sójíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ́wọ́, wọn ò sì fẹ́ kí wọ́n dá wọn mọ̀. Báyìí wọ́n tètè sá kúrò níbi àfonífojì, wọ́n sì lọ darapọ̀ mọ́ àwọn ọmọ ogun. Hazrat Uzaifa darí sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n wí pé ìrẹ Uzaifa, lu ràkúnmí mi látẹ̀yìn wá torí pé ẹ̀rù ti ń bà á. Ìrẹ Ammar, ìwọ fà síwájú. Kí ràkúnmí yìí kí ó lè bọ́ sí ojú ọ̀nà tí ó tọ́ padà. Nínú ẹgbàá kan ọ̀rọ̀ lọ wípé Hazrat Uzaifa wípé nígbà tí a débi àfonífojì ọ̀hún, àwọn ènìyàn 12 ni wọ́n dúró láti dá wọn lọ́nà. Nígbà tí mo sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń pẹ́ èyí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pè wọ́n jáde, eléyìí tó mú wọn na pápá bora. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá sọ fún wa wípé ǹjẹ́ ẹ dá wọn mọ̀ bí? A wí pé ìrẹ òjíṣẹ́ Olúwa sallallahu alaihi wasallam, a ò dá wọn mọ̀ nítorí pé wọ́n fi aṣọ bojú wọn, bẹ́ẹ̀ sì ni inú òkùnkùn ni a wà, ṣùgbọ́n a dá àwọn ẹran ẹ̀gún wọn mọ̀. Àwọn Lárúbáwá máa dá ràkúnmí mọ̀ dáadáa. Wọ́n wí pé alágàbàgebè làwọn ènìyàn yóò sì jẹ́ títí dọjọ́ ìgbéǹde. Ǹjẹ́ ẹ mọ àníyàn wọn bí? Eléyìí ni ìbéèrè tí wọ́n tún béèrè lọ́dọ̀ àwọn sàábé tí wọ́n wà pẹ̀lú wọn. Wọ́n wí pé a dáhùn wí pé ó tì, a ò mọ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wí pé wọ́n gbìyànjú láti rí òjíṣẹ́ Ọlọ́run ọba bọ́ lórí òkè ni. A wí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣeúkú fi ìró ránṣẹ́ sí àwọn ìdílé wọn kí oníkálukú wọn fi orí wọn ránṣẹ́ sí yín. Ìyẹn ni pé kí wọ́n fìyà jẹ wọ́n, kí wọ́n ṣekú pa wọ́n. Wọ́n wí pé ó tì, mi ò ní fẹ́ kí àwọn Lárúbáwá bẹ̀rẹ̀ sí ní sọ wípé Muhammad sallallahu alaihi wasallam ti bẹ̀rẹ̀ sí ní ṣe ikú pa àwọn ènìyàn rẹ̀. Nínú ẹgbàá kan, wọ́n wí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣì wà lórí ràkúnmí wọn nígbà tí wọ́n gba ìṣípayá. Hazrat Uzaifa wà nítòsí wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pè wọ́n jáde wípé ta ló wà níbẹ̀? Wọ́n dà yín pé èmi Uzaifa ni. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé mo fẹ́ fún ọ ní ọ̀rọ̀ àṣírí kan, má ṣe mẹ́nubà fún ẹnikẹ́ni. Lẹ́yìn náà, wọ́n dárúkọ oníkálukú àwọn tí wọ́n ṣe àkọlù yìí. Wọ́n yìí sọ fún wọn wípé a ti ṣe léèwọ̀ fún mi láti kí jánásà wọn. Alágàbàgebè ni wọ́n jẹ́. Nínú ẹgbàá wa, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam mẹ́nubà àwọn ènìyàn 12, 13 àbí 15 nítorí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti pa Hazrat Uzaifa láṣẹ wípé wọn ò gbọdọ̀ sọ àṣírí fún ẹnikẹ́ni. Báyìí ló di pé Hazrat Uzaifa ò mẹ́nubà fún ẹnikẹ́ni títí tó fi di sàmánì khilafa Hazrat Umar. Hazrat Umar kú ti mọ̀ yìí pé Hazrat Uzaifa dá wọn mọ̀. Báyìí ọ̀nà tí wọ́n lò ní wípé nígbà tí wọ́n bá ti ní ròyìnròyìn nípa ẹnikẹ́ni, Hazrat Umar ó lọ sí ọ̀dọ̀ Hazrat Uzaifa, wọ́n mú lọ láti lọ kí jánásà ẹni ọ̀hún tó ẹni ọ̀hún bá kú. Tó bá jẹ́ pé ẹni ọ̀hún ń bẹ, tí Hazrat Umar bá wí pé ẹni ọ̀hún ń bẹ nínú àwọn tí wọ́n kópa níbẹ̀, wọ́n á mú Hazrat Uzaifa lọ. Bí Hazrat Uzaifa bá kọ̀ láti lọ, Hazrat Umar ó ti mọ̀ yìí pé àwọn ẹni ọ̀hún nìyí, àwọn náà sì ní lọ kí jánásà wọn. Nínú ẹgbàá kan nínú Sahih Muslim, àwọn ènìyàn 14 sí 15 ni wọ́n, ṣùgbọ́n tó ṣe ẹ̀là rẹ̀ síwájú pé 12 ni àwọn alágàbàgebè tí wọ́n kópa nínú ètò yìí. Àwọn 3 mìíràn ni àwọn tí wọ́n ti wà lórí òkè tí wọn ò gbọ́ ìkéde yìí pé kí wọ́n lo ọjọ́ ọ̀nà pápá lọ fún ìrìn àjò yìí. Nítorí náà, a lè rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò lẹ́bi. Ní ṣókí, nígbà tí ilẹ̀ mọ́, Hazrat Usaid bin Hudayr tí wọ́n jẹ́ baálẹ̀ ìran Aus lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ fún wọn wípé ní òru àná àwọn alágàbàgebè kan gbèrò, wọ́n pète láti
tọpa òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam láàrin àfonífojì, kí wọ́n gé okùn ràkúnmí wọn kí wọ́n sì tì í kìtìkìtì kí ó lè rémi bọ́. Báyìí Hazrat Usaid wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, ẹ fún gbogbo ìdílé ní àṣẹ wípé kí wọ́n ṣe ikú pa ẹnikẹ́ni tí ó bá kópa nínú ète yìí. Báyìí ni ìmúnimọ́ra mú wọn. Wọ́n wípé eré òjíṣẹ́ Olúwa, ẹ wá firú àwọn ènìyàn yìí sílẹ̀ níbí. Ìgbà wo ni a fẹ́ rẹ̀ wọ́n dì nígbà tó jẹ́ wípé wọ́n kú ti kéré jọjọ ní àsìkò yìí, wọ́n sì dẹni ẹ̀tẹ́. Bẹ́ẹ̀ ni Islam ti gún régé. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dáhùn wípé mi ò ní fẹ́ kí àwọn ènìyàn máa sọ wípé nígbà tí ìjà ti tán láàrin òun, ìyẹn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àwọn abọ̀rìṣà, báyìí ló di pé Muhammad sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ sí ní ṣe ikú pa àwọn ẹ̀mẹ̀wà rẹ̀. Hazrat Usaid wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn ẹni yìí ṣe sàábé, báwo ni wọn yóò ṣe máa jẹ́ ìkan nínú wa? Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ǹjẹ́ wọn ò máa kéde la ilaha illallah níbí? Hazrat Usaid wípé ó dájú wípé wọ́n ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí ẹ̀rí kankan fún wọn, wọ́n kàn ń sọ lórí ahọ́n ni, kò sí ẹ̀rí kankan nínú ọkàn wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé nítorí pé wọ́n ń jẹ́rìí kálímà ṣàhádà ìbàjẹ́ lórí ahọ́n lásán, torí ẹ̀ ni mi ṣe lè ṣe ikú pa wọ́n. Ìbásùnwọ̀n fún àwọn àfọ́ olórúkọ Sàmánì yìí tí wọ́n sọ wípé ẹni bá pe kálímà kí wọ́n ṣe ikú pa, wọn ò bá wòye sírú ọ̀rọ̀ yìí kí wọ́n gbọ́ yé. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu ní àlàyé pé nígbà tí àwọn alágàbàgebè Medina rí mọ̀ wípé ìjà kankan ò wáyé, tí Muhammad sallallahu alaihi wasallam ṣì ń darí pẹ̀lú ààbò, báyìí wọ́n rí i pé àṣírí àgàbàgebè àwọn ti tú báyìí fún Muhammad sallallahu alaihi wasallam. Ó sì jẹ́ pé àwọn ò ní bọ́ nínú ìjìyà. Báyìí wọ́n yan àwọn ènìyàn kan láti lúgọ ní ọ̀nà ibi tí ó há gágá, tó jẹ́ pé ènìyàn kan ṣoṣo ni ó lè gun ẹran kọjá níbẹ̀ lásìkò kan. Báyìí ìgbà tí òjíṣẹ́ náà sàlámù yóò fi débẹ̀, Olú Ọlọ́run bá ti fún wọn ní ìró pé àwọn ọ̀tá ti lúgọ. Báyìí ni wọ́n fún sàábé kan ní àṣẹ kó lọ síwájú kó lọ mọ nǹkan tí ó wà níbẹ̀. Ìgbà tí ó débẹ̀ ní kíákíá, ó rí àwọn ènìyàn kan tí wọ́n lúgọ síbẹ̀. Onírúurú ẹ̀gbà ni ó wà. Eléyìí náà jẹ́ ẹ̀gbà kan tí Hazrat Muslim Maud ní ìtọ́ka sí. Wọ́n lúgọ gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ ṣe àkọlù. Kété tí wọ́n rí wọn, wọ́n na pápá bora. Ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ò wò ní nǹkan tí ó wulẹ̀ tọ́ láti tọpa wọn lọ. Nígbà tí wọ́n dé Medina, àwọn alágàbàgebè tí wọn ò kópa nínú ogun yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn onírúurú àwáwí. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sì ń gba àwọn àwáwí wọn ọ̀hún. Ṣùgbọ́n àsìkò ti tó báyìí kí òdodo àwọn alágàbàgebè kí ó hàn síwájú àwọn mùsùlùmí, káṣírí wọn tú. Báyìí ni wọ́n ṣe fún wọn ní ìró ní ṣókí. Bóyá àwọn tí ó lúgọ ni àbí àwọn tí wọ́n lọ dènà, onírúurú ẹ̀gbà ni ó wà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ nǹkan náà ni wọ́n ní ìtọ́ka sí pé wọ́n dènà láti ṣe òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam lọ́ṣẹ́. Na'udhu billah. Gẹ́gẹ́ bí a ṣe wá mẹ́nu bà wípé lẹ́yìn ìborí Mẹ́kà, àwọn ète àwọn alágàbàgebè tún gbámúṣé sí i nígbà tí wọ́n rí i pé gbogbo àwọn ìdílé ìletò Lárúbáwá tó fi mọ́ àwọn Yahudi ni wọ́n ti pàdánù agbára wọn, tí wọ́n sì ti fìdí jálẹ̀. Báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbìyànjú láti tọrọ agbára òde, ìyẹn ọba Róòmù, láti ṣe àkọlù. Báyìí wọ́n létò láti mú ìdó kan sílẹ̀ ní ilẹ̀ Medina níbi tí wọn yóò ti máa ṣe ìpàdé wọn léraléra, tí wọn yóò sì máa pète tako Islam àti àwọn mùsùlùmí, tí wọ́n sì ń kó àwọn ohun ìjà jọ síbẹ̀. Ṣùgbọ́n wọ́n fẹ́ kí ibi ìdó ọ̀hún kó jẹ́ ibi tí àwọn mùsùlùmí ò ní níròyìnròyìn nípa rẹ̀. Báyìí Abu Amir tó ti ń farasin tẹ́lẹ̀, ó rí pé ó bọ́ sóde. Àwọn alukoro àwọn alágàbàgebè bẹ̀rẹ̀ sí ní pè ní Abu Amir alátìpó. Báyìí ni ó pète fún wọn wípé wọ́n á ní láti kọ́ mọ́ṣáláṣí kan ní Kùbá fún gbogbo àwọn ète wọn. Nípa Abu Amir,
ọ̀rọ̀ tẹ̀síwájú nípa rẹ̀ nínú ìtàn yìí pé Abu Amir yìí jẹ́ni tí wọ́n mọ̀ ní alátìpó, ó sì jẹ́ ará ìdílé Khazraj, gẹ́gẹ́ bí a ti mẹ́nubà nínú àwọn khutbah kan ní ìṣáájú. Lẹ́yìn ìgbà tí òjíṣẹ́ lásán sàlám dé Medina, Abu Amir yìí kó lọ sí Makkah. Ó sì bẹ̀rẹ̀ sí ní ti àwọn Qurayshi láti gbógun ti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ó ń sọ pé mo wà pẹ̀lú yín, àwọn ará ìdílé mi á sì tì mí lẹ́yìn. Nígbà tí ẹ bá lọ ṣe àkọlù fún Muhammad, a ó kún yín lọ́wọ́. Ó wà pẹ̀lú àwọn Qurayshi lógun Uhud. Abu Amir rí ìlọsíwájú Islam, ó bà lọ́kàn jẹ́, bẹ́ẹ̀ ni owú bẹ̀rẹ̀ sí ní jó nínú rẹ̀. Ó gbé àwọn kòtò kan sí àárín pápá Uhud, èyí tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rí bọ́ sínú ìkan nínú wọn, tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́. Nígbà tí ogun Uhud bẹ̀rẹ̀, Abu Amir pe àwọn ènìyàn ìdílé rẹ̀ wípé, ẹ̀yin ènìyàn mi, èmi ni Abu Amir. Ṣùgbọ́n àwọn ènìyàn ti di Mùsùlùmí, wọ́n fún lésì báyìí pé èrè olórí kankan kò sí kìíní káàbọ̀ kankan fún ọ. Báyìí ni wọ́n tàbùkù rẹ̀, wọ́n sì fi ré. Báyìí Abu Amir wípé, àwọn ìran mi ti díbàjẹ́ lẹ́yìn mi. Lẹ́yìn èyí, ọ̀gọ̀ọ̀rọ̀ náà àwọn ìdílé Abu Amir tí wọ́n dòdì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lọ sí Makkah. Ìṣẹ̀lẹ̀ eléyìí ti wáyé ṣáájú Uhud. Nígbà tí Abu Amir ti lọ, ó ní àwọn náà lọ pẹ̀lú rẹ̀, àwọn ò di Mùsùlùmí. Òǹkà wọn lọ bí 50 nínú ẹgbàá wa. Òjíṣẹ́ ńlá sàlám ní àdúrà kan tí wọ́n ṣe tako Abu Amir náà pẹ̀lú wípé òjíṣẹ́ ńlá sàlám sọ wípé ikú àdákú ní ìdálẹ̀ ni yóò kú. Ó wà nínú ẹgbàá wípé ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dé Medina, Abu Amir lọ pàdé wọn. Wọ́n wípé, ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ó ń pe àwọn ènìyàn sí? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dáhùn wípé, mo ń pè yín sí ojú ọ̀nà ẹ̀sìn tó gúnrégé, ẹ̀sìn Hanif, eléyìí tí ẹ̀yin náà polongo wípé ẹ̀ ń wá káàkiri. Abu Amir sọ wípé, ǹjẹ́ ojú ọ̀nà ẹ̀sìn ọ̀hún ni ìwọ náà wà bí? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dáhùn wípé, bẹ́ẹ̀ ni, ojú rẹ̀ ni mo wà tààràtà. Báyìí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń pè sí ojú ọ̀nà Islam, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀, ó jowú, ó sì sọ̀rọ̀ burúkú nípa wọn. Abu Amir fi òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe ẹ̀fẹ̀. Ó wípé, ẹnikẹ́ni tí ó bá jẹ́ òpùrọ́ nínú wa, Olúwa yóò jẹ́ kó kú ikú ìdálẹ̀. Ó ní ìtọ́ka sí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wá fún ní èsì pé báyìí náà ni Olúwa yóò ṣe fún òpùrọ́. Lẹ́yìn náà, Abu Amir lọ bá àwọn ènìyàn rẹ̀. Ó tẹ̀síwájú láti máa dí wọn lọ́wọ́ láti tẹ̀lé òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam. Ó sì ń tì wọ́n láti má ṣe tẹríba. Lọ́nà kejì, àwọn àmì àti iṣẹ́ ìyanu òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń fojú hàn sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn wọn náà ń pọ̀ sí, pàápàá jùlọ àwọn ènìyàn ìdílé Abu Amir ọ̀hún. Àwọn náà ń dàgọ̀rọ̀ wọnú Islam, eléyìí tí ó ń bí Abu Amir nínú nígbà gbogbo. Báyìí ó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn alágàbàgebè. Ó kọ́ mọ́ṣáláṣí kan, eléyìí tí wọ́n mọ̀ sí Masjid Dirar nínú ìtàn Islam, kí ó lè bá kó àwọn ènìyàn jọ síbẹ̀ láti máa jíròrò pẹ̀lú wọn, tí ó sì ń tì wọ́n láti má tẹ̀lé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nínú ẹgbàá kan, Abu Amir sọ fún àwọn apètèpèrú rẹ̀ wípé, ẹ kọ́ mọ́ṣáláṣí kan kí ẹ sì ṣe ní ìdó ológun yín láti máa fi gbáradì fún ogun. Màá lọ kó àwọn ọmọ ogun ńlá wá láti ọ̀dọ̀ Késàrí Róòmù láti lé Muhammad sallallahu alayhi wa sallam kúrò ní Medina. Báyìí Abu Amir lọ sí ilẹ̀ ìjọba Róòmù. Ó sì pàdé kábíyèsí Róòmù, ìyẹn Késàrí, nílẹ̀ Syria. Ó ṣe ìgbìyànjú láti tì wọ́n gbógun ti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àwọn Mùsùlùmí. Ó sọ nípa wọn wípé àwọn ènìyàn lẹ̀, wọn ò pọ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n jẹ́ aláìní. Àwọn ọ̀tá wọn pọ̀, ẹ nílò láti bẹ̀rù wọn. Wọ́n wípé bí ó bá gbé ìgbésẹ̀ kankan lórí àwọn Mùsùlùmí yìí, àtúbọ̀tán rẹ̀ ò ní jẹ́ tí yóò dáa fún ìjọba rẹ̀ lọ́jọ́ iwájú. Heraklu gbà láàyè, wọ́n sì ṣe àdéhùn fún wípé a ó tì ọ́ lẹ́yìn. Ní àsìkò ọ̀hún, Abu Amir jẹ́rò fún àwọn
ènìyàn onílànà rẹ̀, àwọn olórí kankan oníkankínà rẹ̀ wípé láìpẹ́ àwọn ọmọ ogun ńlá ń bọ̀ wá ṣe àkọlù fún Medina. Nítorí náà ẹ wá ìdó kan sílẹ̀. Pẹ̀lú àníyàn eléyìí ni àwọn alágàbàgebè kọ́ mọ́ṣáláṣí kan ní Quba, eléyìí tí wọ́n mọ̀ sí mọ́ṣáláṣí Dirar, mọ́ṣáláṣí ewu. Ṣùgbọ́n ohun tí wọ́n tún gbà lérò kò tún rí àmúṣẹ. Lẹ́yìn ọ̀rẹyìn ilẹ̀ Syria ọ̀hún náà ni Abu Amir dákú sí gẹ́gẹ́ bí ẹni ìdálẹ̀. Ọ̀rọ̀ òjíṣẹ́ náà sàlám ṣẹlẹ̀ lórí ìpakásá ń bẹ nípa ìgbà tí ó kú. Àwọn kan ní ọdún 9 Híjírà ni, àwọn kan ní ọdún 10 Híjírà ni. Ṣùgbọ́n bó ti wù ú rí, ó dákú nílẹ̀ ìdálẹ̀ ni. Ìgbà tí àwọn alágàbàgebè yìí kọ́ mọ́ṣáláṣí wọn tán, wọ́n lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n ń tọrọ wípé kí wọ́n wá kírun nínú rẹ̀. Òye látọ̀dọ̀ Ọlọ́run bá ní wípé nígbà tí àwọn ènìyàn lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti tọrọ kí wọ́n wá kírun nínú mọ́ṣáláṣí náà, ó jẹ́ ìgbà tí wọ́n ń gbéra lọ sí ilẹ̀ Tabuk. Wọ́n wí pé eré òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam a ti kọ́ mọ́ṣáláṣí kan fún àwọn aláàárẹ̀, àwọn aláìní àti òru òjò. À ń tọrọ kí ẹ wá síbẹ̀ kí ẹ sì bá darí ìrun. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ wípé ní báyìí mo ní ìdíwọ́, mo ń gbáradì fún ìrìn àjò. Nígbà tí mo bá ti darí láti ìrìn àjò, màá kírun níbẹ̀. Ìgbà tí wọ́n darí láti ogun Tabuk, tí wọ́n pàgọ́ sí àyè kan tí ó jẹ́ Zi Awan, ó sì jẹ́ ìrìn àjò wákàtí kan sí ilẹ̀ Medina. Báyìí ni ẹ̀ṣẹ̀ wá nípa mọ́ṣáláṣí tí àwọn alágàbàgebè kọ́ yìí. والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون. Àti àwọn tí wọ́n kọ́ mọ́ṣáláṣí láti fi dá ìnira àti àìgbàgbọ́ pẹ̀lú ìpínyà láàrin àwọn onígbàgbọ́ òdodo sílẹ̀, kí ó sì tún lè jẹ́ ibùba fún àwọn tó gbógun ti Allah àti òjíṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn yóò máa búra pé a kò gbèrò ohunkóhun bí kò ṣe rere. Allah sì jẹ́rìí wípé dájúdájú òpùrọ́ ni wọ́n. Lẹ́yìn ìṣípayá yìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé Hazrat Malik bin Dukhshum àti Hazrat Man bin Adi. Wọ́n fún wọn ní àṣẹ kí wọ́n wó mọ́ṣáláṣí ewu Masjid Dirar yìí. Nínú ẹgbàá mìíràn ó lọ wípé Hazrat Asma bin Adel Amr bin Sakal àti Wahshi tí ó ṣe ikú pa Hazrat Hamza àti Suhaid bin Abbas náà láti ṣe ojúṣe yìí. Nínú ẹ̀là Zurqani, àkọsílẹ̀ wà yìí pé ó ṣeéṣe kí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tí kò fi èèyàn méjì ránṣẹ́, lẹ́yìn náà wọ́n wá fi èèyàn 4 lọ kí wọn lọ́wọ́. Bó ti wù ú rí, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fún wọn ní àṣẹ wípé kí wọ́n lọ wó mọ́ṣáláṣí Dirar, mọ́ṣáláṣí ewu yìí, kí wọ́n sì dáná sun. Báyìí ni àwọn ènìyàn lọ ní kíákíá, wọ́n dé ìletò àwọn Banu Salim. Hazrat Malik sọ fún àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ méjèèjì yìí pé ẹ rò sẹ̀dẹ̀ mi tí màá ṣe padà wá bá yín báyìí. Wọ́n lọ mú àwọn ẹ̀ka igi ọ̀pẹ dàbínù, wọ́n dáná sí wọn, wọ́n sì lọ sí mọ́ṣáláṣí Dirar láàrin Maghrib sí Ìṣáì, wọ́n sì dá iná sun. Àwọn tí wọ́n kọ́ mọ́ṣáláṣí ọ̀hún ṣì wà níbẹ̀ lásìkò ọ̀hún, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti iná bọ̀, oníkálukú wọn na pápá bora. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ Medina, wọ́n fẹ́ fi àyè fún Asim bin Adi láti kọ́ ilé, ṣùgbọ́n Asim bin Adi tọrọ wípé Olúwa ti ṣe ìṣípayá nípa àyè yìí, nítorí náà irú àyè yìí mi ò fẹ́ kọ́ ilé síbẹ̀, bẹ́ẹ̀ sì ni mi nílò ilé lásìkò yìí. Lẹ́yìn èyí, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wá fi fún Sabit bin Akram nítorí pé kò ní ilé. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fi ilẹ̀ yìí fún Hazrat Sabit bin Akram. Ibn Saki mẹ́nu bà àwọn alágàbàgebè tí wọ́n kọ́ mọ́ṣáláṣí Dirar ọ̀hún tí òǹkà wọn jẹ́ 12. Àánú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àforíjì gbòòrò débi tí a rí èyí tí ó fojú hàn yànnàyànnà ní àsìkò yìí.
nípa pé níbi ìgbésẹ̀ kọ̀ọ̀kan wọ́n ní láti kojú ọ̀pọ̀lọpọ̀ ète àti ìṣòro láti ọ̀dọ̀ àwọn alágàbàgebè ọ̀hún tí wọ́n ń pète láti ṣe ikú pa wọ́n. Síbẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ tẹ àwọn alágàbàgebè ọ̀hún tààràtà, síbẹ̀ ní gbogbo ìgbésẹ̀ òjíṣẹ́ ńlá sàlám tẹ̀síwájú láti máa ṣe àforíjìn fún wọn. Ìgbà tí wọ́n bá jẹ́ ewu fún ètò ìjọba nìkan ni wọ́n fi ìyà jẹ wọ́n. Ìjà wọn náà sì mọ́ lórí pé kí wọ́n fi òpin sí ewu tó ń bẹ nílẹ̀. Wọn ò fi ìjìyà tó le koko jẹ wọ́n, tó ti jẹ́ pé wọ́n lè fi èyí tó le koko jẹ wọ́n. Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu mẹ́nu bà ìṣe àwọn alágàbàgebè ọ̀hún. Wọ́n wí pé Ọlọ́run ọba fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní ìṣípayá pẹ̀lú àṣẹ yìí pé mọ́ṣáláṣí Kùbá tí àwọn alágàbàgebè kọ́ kí wọ́n lè bá máa kóra jọ síbẹ̀ pẹ̀lú àwáwí irun, kí wọ́n fi máa ṣe ìjíròrò àgàbàgebè wọn, kí wọ́n sì ṣe ní kànpá fún wọn láti máa kírun mọ́ṣáláṣí ará yòókù. Ṣùgbọ́n tó ń ti gbogbo ìwà ìbàjẹ́ wọn yìí, wọn ò fi jìyà ara jẹ wọ́n, wọn ò sì fi jìyà owó jẹ wọ́n pẹ̀lú, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ àwọn ìṣe wọn. Ẹgbàá mìíràn náà tún wà nípa bí àwọn ará Medina, àwọn Ansar ṣe fi ìfẹ́ hàn sí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Wọ́n lọ wípé lẹ́yìn ìrìnàjò bíi oṣù méjì, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam darí sí Medina. Bí wọ́n ti ń darí, ìfẹ́ tí àwọn ará Medina fi hàn, ó wáyé báyìí pé kété tí ojú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam gan ní Medina, wọ́n wí pé هذه التابة وهذا أحد جبل يحبنا ونحبه. Eléyìí ni Tábà. Ìkan nínú orúkọ Medina ni Tábà, eléyìí tó túmọ̀ sí ohun tí ó mọ́ tí ó dára. Uhud sì nìyí, òkè kan tí ó nífẹ̀ẹ́ wa ni tí àwa náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Èyí ni pé gbogbo ààyè Medina ni òjíṣẹ́ náà sàlám ní ìfẹ́ sí. Àgbà kejì ni pé nígbà tí wọ́n dárúkọ Uhud, ìtàn òdodo tí àwọn sàábé fi ẹ̀jẹ̀ wọn kọ látàrí ẹ̀mí òdodo wọn jẹ́ nǹkan tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní láéláé gbàgbé. Nínú ẹgbàá kan, ó wà wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé mo fẹ́ tètè dé Medina, nítorí náà ẹni tí ó bá lọ ní kámákòbó pẹ̀lú mi kí ó tẹ̀lé mi. Wọ́n tún wá sọ wípé ǹjẹ́ kí n má mẹ́nu bà ilé Ansar tí ó dára jù fún yín bí? Àwọn sàábé dáhùn wípé èyí ṣe. Báyìí òjíṣẹ́ náà sàlám sọ wípé ilé àwọn Banu Najjar, lẹ́yìn náà wọ́n ní ilé àwọn Banu Abdul Ash'al, lẹ́yìn náà sọ wípé ilé àwọn Banu Saida àbí Banu Haris bin Khazraj. Inú ilé oníkálukú wọn ni ó kún fún ère. Nínú ẹgbàá kan, ẹlẹ́gbàá sọ wípé Sa'd bin Ubadah wá bá wa. Báyìí Abu Usaid sọ wípé ǹjẹ́ o mọ̀ pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dárúkọ ògo ilé àwọn Ansar, wọ́n wá fi àwa sí ìpẹ̀kun. Sa'd lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, ẹ mẹ́nu bà ògo ìdílé Ansar kọ̀ọ̀kan, ẹ wá fi àwa gbẹ̀yìn. Àwọn sàbẹ̀ náà ní bí wọ́n ṣe tò wọ́n. Òjíṣẹ́ náà sallallahu wá dáhùn wípé ǹjẹ́ kò tó fún yín wípé ẹ wà nínú àwọn ẹni rere níbí? Ó yẹ kí ó tó fún yín wípé mo tiẹ̀ ti dárúkọ yín, mo sì kà yín mọ́ àwọn ẹni rere. Gẹ́gẹ́ bí a ṣe ti mẹ́nubà ní ìpilẹ̀ṣẹ̀ wípé àwọn ikọ̀ ńlá méjì wà tí wọn ò kópa ní ogun Tabuk. Àwọn ikọ̀ kan ní ti àwọn alágàbàgebè tí Olúwa fi ìbínú hàn nípa wọn. Àwọn ikọ̀ kejì ní àwọn ẹlẹ́mìí òdodo tí wọ́n sì fẹ́ láti kópa nínú jihad, ṣùgbọ́n yálà kó jẹ́ wípé wọ́n jẹ́ aláìní débi wípé gbogbo ìgbìyànjú wọn ò ní ìfànlé ìkànnà láti lè lọ sí ìrìn àjò yìí, àbí látàrí àárẹ̀ àbí àìníkápá kan ni wọ́n ṣe ríbi kópa. Olúwa sì mẹ́nubà wọ́n láti tẹ́wọ́ gba ìwòye wọn nínú Suratu Tawbah ẹsẹ̀ 151 sí 2. Báyìí ẹgbàá wà nínú Bukhari pé nígbà tí wọ́n darí láti Tabuk sí Medina, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ó ń bẹ nínú àwọn ènìyàn ní Medina tó ṣe wípé yálà ẹ wà ní pápá àjò ni àbí ẹgbanú àfonífojì kọjá, wọ́n wà pẹ̀lú yín pẹ́kípẹ́kí. Eléyìí ṣe àwọn sàbẹ̀ ní kàyéfì. Wọ́n wípé
eré òjíṣẹ́ Ọlọ́run ọba inú Mẹ̀dínà ni wọ́n wà. Ìyẹn ni pé wọ́n wà nínú Mẹ̀dínà, bó ni wọn yóò ṣe wá wà pẹ̀lú wa. Òjíṣẹ́ náà sàlám wípé wọ́n kú wà nínú Mẹ̀dínà lóòótọ́, ṣùgbọ́n látàrí àárẹ̀ àbí ohun kankan ni ó fà á tí wọn ò ṣe lè lọ, ni wọn ò ṣe kópa. Nínú ẹgbàá mìíràn ó lọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam darí láti Tabuk. Nígbà náà wọ́n fi ìdúpẹ́ hàn níwájú Ọlọ́run ọba Allah. Wọ́n sọ wípé alhamdulillahi ala ma razaqana fi safarina hadha min ajrin wa hasanatin wa min ba'dina shuraka'una fi. Gbogbo ẹ̀yìn tí Allah ni, gbogbo ẹ̀yìn tí Allah ni tó san wá lẹ́san lórí ìrìn àjò wa yìí, tó sì ta wá lọ́rẹ ire pẹ̀lú àwọn tí wọ́n wà lẹ́yìn wa náà pẹ̀lú, ó tún ta wọ́n lọ́rẹ. Báyìí Hazrat Aisha sọ wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, ẹ̀ ń ṣe ìrìn àjò ẹ sì kojú ọ̀pọ̀lọpọ̀ ìnira. Báyìí ẹ lẹ́tọ̀ọ́ sí àwọn ẹ̀san yìí, ṣùgbọ́n àwọn yìí tí wọn ò kojú ìṣòro, báwo ni wọn yóò ṣe máa wà nínú ẹ̀san pẹ̀lú yín? Àwọn wo sì ni ẹ ní tọ́ka sí pé wọ́n wà pẹ̀lú yín yìí? Báyìí òjíṣẹ́ náà sàlám sọ wípé ó ń bẹ nínú Mẹ̀dínà àwọn ènìyàn tó ṣe wípé ibi yòówù tí a bá gbà kọjá àbí àfonífojì yòówù tí a bá là kọjá, wọ́n á máa wà pẹ̀lú wa. Àárẹ̀ ni ó dá wọn lẹ́kun tí ò jẹ́ kí wọ́n lè lọ pẹ̀lú wa. Àwa ni à ń jà fún wọn, wọ́n sì ń bẹ pẹ̀lú wa ní inú ilé wọn. Mo fi Olúwa ṣẹ̀rí, Olúwa tí ẹ̀mí mi ń bẹ ní ọwọ́ rẹ̀. Àdúrà wọn ṣiṣẹ́ lórí ọ̀tá ju àwọn ohun ìjà wa lọ. Yìí ni wípé wọ́n wà nínú ilé, wọ́n sì ń ṣe àdúrà eléyìí tí Ọlọ́run bá gbà. Nípa bí àwọn ará Mẹ̀dínà ṣe kí wọn káàbọ̀ láti ojú ogun Tabuk, àkọsílẹ̀ wà wípé bí wọ́n ṣe ń darí àwọn ará Mẹ̀dínà lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ni wọ́n tú jáde láti kí wọn káàbọ̀ láti Saniyatul Wada. Tìfẹ́tìfẹ́ ni wọ́n tú jáde láti kí wọn káàbọ̀. Wọ́n sì ń kéwì wípé tọ́lá al-badru alayna min Saniyatil Wada. Wajaba shukru alayna man da'a lillahi da'i. Èyí ni pé òṣùpá pípé alẹ́ kẹrìnlá ni ó yọ sí wa láti Saniyatul Wada. Ó ti wá di ọ̀ranyàn fún wa láti mórí fún Olúwa lóde wọn gbà tí olùpèpè sí Ọlọ́run bàbá ṣì ń bẹ pẹ̀lú wa. Bí àwọn ará Mẹ̀dínà ṣe fi ìfẹ́ hàn yìí pẹ̀lú ewì fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ọ̀nà méjì lọ́nà àti ní ìtọ́ka yìí. Ìgbà àkọ́kọ́ ní nígbà tí òjíṣẹ́ náà sàlám ṣe hijira wá láti Mẹ́kà sí Mẹ̀dínà. Ìgbà kejì ní nígbà tí wọ́n darí láti Tabuk tí wọ́n wọ Mẹ̀dínà. Àwọn ẹlẹ́là hadith kan bíi Alama ibn Hajar Asqalani tí ó jẹ́ ẹlẹ́là Bukhari ní ìwòye pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹgbàá tó wá láti ọ̀dọ̀ Hazrat Aisha yìí ó jẹ mọ́ ti ìgbà tí òjíṣẹ́ náà sàlám ń darí láti Tabuk, nítorí pé nígbà náà ni àwọn ènìyàn lọ sí Saniyatul Wada láti pàdé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam, nítorí pé àyè yìí ni wọ́n ti máa kí àwọn tí wọ́n bá lọ sí ilẹ̀ Syria káàbọ̀. Nígbà tí àwọn ará Medina mọ̀ yìí pé òjíṣẹ́ náà sàlám ti ń darí bọ̀ láàyè láàbò báyìí tayọ̀tayọ̀, wọn ni wọ́n jáde láti Medina láti lọ kí wọn káàbọ̀ ní Saniyatul Wada. Gẹ́gẹ́ bí Hazrat ibn Yazid ṣe ní ẹgbàá wípé mo rántí èmi náà wà pẹ̀lú àwọn ọmọdé yòókù ní àsìkò ọ̀hún tí a lọ kí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam káàbọ̀ ní Saniyatul Wada nígbà tí wọ́n ń darí láti ogun Tabuk. Imam Bayhaqi ní ìtọ́kasí wípé àwọn ọmọdé jáde wọ́n sì kéwì láti kí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam káàbọ̀. Nígbà tí wọ́n darí láti Tabuk sí Medina. Ní ṣókí, ó ṣeé ṣe kó jẹ́ pé ní ibi ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí ni wọ́n ti kéwì yìí. Ṣùgbọ́n wípé wọ́n ké nígbà tí wọ́n dé láti Tabuk yìí ni ó fẹsẹ̀ múlẹ̀ jùlọ, nítorí pé àwọn ará Medina ìfẹ́ ti bò wọ́n, bẹ́ẹ̀ ni àárò àti sú wọ́n láti
jáde lọ kí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam káàbọ̀ gẹ́gẹ́ bí a ṣe ti ṣe àlàyé rẹ̀ ní ìṣáájú nítorí pé ìrìn àjò yìí jẹ́ ìkan tí àwọn alágàbàgebè ti fọn awuyewuye rẹ̀ débi pé ìgbà tán gbúròó yìí pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń darí bọ̀ pẹ̀lú àwọn sàábé láàbò láàyè ó dàbí ìgbà tí oko gbígbẹ́ rójò ni gbogbo mùsùlùmí Mẹ̀dínà ìṣọmọdé ìṣàgbà ìṣọkùnrin ìṣobìnrin ni ayọ̀ wọn ti kún láti lọ kí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam káàbọ̀ tí wọn yóò sì jáde. Bó ti wò ó rí ó ṣeéṣe kí wọ́n ti kéwì yìí náà nígbà tí wọ́n ṣe híjírà dé láti Mẹ́kà. Ìfẹ́ sì lè hàn ní ọ̀nà méjèèjì, kò nílò àríyànjiyàn kankan, ṣùgbọ́n nǹkan tí ó fojú hàn tó dájú ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n dé Mẹ̀dínà, ìfẹ́ tí àwọn mùsùlùmí ní fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ó ju ti ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe híjírà wá lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ díẹ̀ sì tún ṣẹ́kù tí a máa mẹ́nubà nípa ti ìtàn ní ọjọ́ iwájú insha Allah. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.